this week is saying, where can we save every penny and every pound that we can? So the big discussion is also going to be around, could we afford to keep the railway that we've got? We know Northern was asked by the last government to take some hourly services down to 2 hourly to save money, which were blocked eventually. But we would hope that would be revisited again. But there's clearly a drive to save money from this government, and that will be applied to the rail industry. Tony Miles, thanks so much for that. Thank you. Well, that's it from us for today. Tomorrow we're Gap Finders, and I'll be talking with Julian Dunkerton. He's the Super Dry. And then Greg Foot's here with the Sliced Bread. Chris team has gone through over 100 episodes of Sliced Bread and carved out 5 popular products that may well be heading down a chimney to you this Christmas. Well, I will be here with Gap Finders tomorrow, same time, just after the news at 12. Thank you for listening today. Winifred Robinson, You and Yours was produced in Salford by Kevin Mosley and a BBC Audio North production. Now on Radio 4, the lunchtime weather update with Simon King. Thank you, Ron. Well, last night in central and northern Scotland, temperatures well below freezing, minus 11 degrees Celsius, but with lots of cloud elsewhere. It stayed up at about 6 or 7 degrees, and really with high pressure still very much sat across the UK. There'll be very little change as we go through the rest of today, so pretty much what you've got outside at the moment is what you'll keep. But let's try and put some detail on that across southwest and southeast England, the Midlands, eastern and northeast England. Pretty grey and overcast skies through into the afternoon. The possibility of a few showers brushing the south coast of Devon and Cornwall later. Maximum temperatures of 7 to 9 degrees Celsius. For Wales and northwest England, it's mostly cloudy, but there will be some breaks in that cloud, especially around West Wales through Cumbria and North Lancashire, and temperatures this afternoon 5 to 8 Celsius. For Northern Ireland, it remains pretty overcast all day really today, with highs of 5 degrees. And across Scotland, we've still got some mist and some fog patches affecting central areas of Scotland. Bit of cloud towards the far west, the far north, and around the south of Scotland as well. But the best of the sunshine will be around the Highlands, the Grampians through this afternoon. Temperatures getting to about 3 to 6 degrees, but we keep some mist and some fog around the central belts, no higher than about 0 Celsius. And for the Northern Isles, milder here at 9 or 10 degrees. Now through tonight, again there'll be some mist and fog reforming across central areas of Scotland. Clear skies though for much of Scotland means again temperatures will drop well below freezing with a widespread frost. For Northern Ireland, England and Wales, we keep the cloudy skies, and that acts like a blanket, so temperatures won't be anywhere near as low as that in Scotland, so 3 to 7 degrees. Now Thursday, no real change really. We'll keep a bit of sunshine across Scotland, elsewhere mostly cloudy, but by Friday and the weekend we will start to see some gradual changes with the weather as we go into the weekend. Right, back to you. Simon, thank you very much. Disappearing people, and since then you've hardly seen her. I haven't seen her at all. A suspect guardian ruining lives. There's nothing that justifies the amount of money that's missing. It's awful, it's all you've got. Controlling their affairs. I looked at him and I knew something wasn't right. I'm Sue Mitchell, and I'm investigating a man who was able to access vulnerable people with the help of social workers and care home managers. I can appoint whoever I want to in any case. The Willpower Detectives on BBC Radio 4 and BBC Sounds. Continues weekdays at 1:45. On 92 to 95 FM, on BBC Sounds and your smart speaker. This is BBC Radio 4. Hello and well. Which hairstyle would you go to school? Random. Ignore. Weird hair, leave alone.
yellowish dirt like this. Your first instinct is to take a brush and scrub it. It won't come off at all. This ẹ̀yẹ kẹ́rù wá fi gbà wọ́n jù ú síbi tẹ́ ẹ bá fẹ́ jù sí ẹgbẹ́ àfún yín láṣẹ láti gbé kí gbogbo èèyàn gbé torí pé ìròyìn ayọ̀ ní fún ọmọ Yorùbá pé Yorùbá nation máa dé nígbà tó fẹ́ dé bàbá ti sọ báyìí ẹ máa gbọ́ káàkiri ẹ gbọ́ láìsí TV àjọ wà ń bẹ̀ ẹ wo bí ẹ má jẹ́ ń gbà yín lásìkò ẹ bá ń fohùn sí ìfọ̀rọ̀wérọ̀ yìí pẹ̀lú bàbá wa Professor Adébánjí Akíntóyè àrólé Awólọ́wọ̀ bàbá ẹ káàbọ̀ sórí ètò ẹ kò dédé àsìkò yìí ọ̀rọ̀ rí òun rèé bàbá ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí ọ̀pọ̀ àwọn èèyàn ti ń béèrè láti jọ́ yìí wípé níbo lè dé níbo lọ́rọ̀ Yorùbá dé níbo iṣẹ́ ṣé a tún máa tẹ̀síwájú báyìí ni àbírè títí ẹ̀ wà ìdí nìyí tá a fi ń béèrè báyìí pé bàbá ìrètí gan-an ló wà fún ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá nation níjẹ́ ìbáde. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ṣe Ọlọ́run ló nílẹ̀ lórí gbogbo ayé àti ẹ̀kún rẹ̀ òun ló ní gbogbo ẹ̀ pátápátá nǹkan tí àwa tá à ń fẹ́ Yorùbá nation wa tá a lè sọ with confidence in God ní pé láìpẹ́ láì jìnnà a máa ní country wa a máa ní Yorùbá nation wa a máa ní Yorùbá nation wa láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan tó di wà mú á tú ká kúrò lọ́nà àṣẹ gbogbo kójọ sí ọ̀nà á disappear kúrò àṣẹ and we will walk into our country and begin to run one of the best countries in the world. Okùdíẹ̀kùdí. Àwọn ọmọdé àwọn abẹ̀rẹ̀ lọ́wọ́ pé country púpọ̀ fún support wa. But àwọn díẹ̀ tá a ní ìdí yẹn àní wọn lọ́wọ́ ṣùgbọ́n a lè máa sọ síta ẹ̀ka tá a try láti ṣe ni pé a fẹ́ kúrò nínú country kan a fẹ́ yí ara wa kúrò nínú country tó ti dìbàjẹ́ tó jẹ́ pé ìyà ló fi jẹ́ àwọn èèyàn wa tá a bá sọ pé country báyìí support wa country báyìí support wa country tí a fẹ́ kúrò yẹn wọ́n á lè wá accuse wọn pé ẹ fẹ́ da country tiwa a fẹ́ kẹ́ anybody lọ attack wọn kẹ́ anybody lọ máa accuse wọn tó tán ìdí tá a ṣe gbọ́dọ̀ dárúkọ wọn nìyẹn ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn wa Ọlọ́run bí Ọlọ́run ṣe wà lẹ́yìn wa Ọlọ́run wà lẹ́yìn wa so ẹni ọmọ mi máa bẹ̀rù
nǹkan mìíràn gbogbo tó dẹ̀ yẹ ká ṣe nílé àti ṣe adẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀. For instance, ẹ̀yin ọmọ ò mọ̀ ẹ̀dẹ̀ máa láì wípé a ti ṣe a citizenship registration system tó jẹ́ pé láìpẹ́ láìjìnà in fact right from now ẹ lè pe àwọn ọmọ tó ń ṣètò náà bẹ́ẹ̀ sì ṣe registration wọ́n máa ṣe advertisement láìpẹ́ sí gbogbo ayé tí gbogbo ní àlọ́ máa ṣe registration tẹ̀lé máa rọ̀lọ̀ ṣe registration ọmọ Yorùbá nìkan la fẹ́ ṣe. Ẹ̀yin ọmọ òde ní Ọlọ́run fún yín ní technology tó ga tó yẹ pé gbà tí lómi wọn lọ sí school kò sẹ́ni tó gbọ́ nǹkan wọn rí. Torí náà ẹ ti ṣètò wípé tó bá wá tó fíìlì fọ́ọ̀mù ó lè jẹ́ Fúlàní ṣùgbọ́n kó wá fíìlì ẹ̀kọ́ mórúkọ Yorùbá sí kó jẹ́ kí ní kan dẹ̀ sọ̀rọ̀ Yorùbá. Tó bá gbé fọ́ọ̀mù wọn síwájú àwọn ọmọ tó ń ṣe tó bá gbé síwájú machine tó ń ṣe. Ó mọ̀ bóyá Yorùbá ni ẹ àbí o kì í ṣe Yorùbá. Just by looking into your eyes, a sọ pé eléyìí ò kì í ṣe Yorùbá kan pẹ̀lú mìíràn wá. So because we must distinguish àgbúdọ̀ kó àwọn èèyàn tí ò kì í ṣara wa lọ mọ́ country wa. Country tá a fẹ́ dá sílẹ̀ kì í ṣe country kékeré o. The Yoruba nation is not a small country in the world. It's a great country. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ìdí ẹ̀ ní ká fi support wa. Àwọn mìíràn mọ̀ pé bẹ́ẹ̀ ni ìdí ẹ̀ ní ká ìwà fi gbà wọ́n. So bọ́ọ̀rọ̀ wá ṣe rí nìyẹn. Àwa la gbọ́dọ̀ múra gidigidi kábà ní country wa jáde. Àwọn èèyàn mọ̀ pé country Yorùbá máa di nǹkan láláyé gbogbo ẹ̀ kò sẹ́ni tẹ́ ẹ lè fi yẹn lọ. Anywhere in the world, come out and say yes, back. We know that the Yoruba people are going to build a great country. Country tó jẹ́ pé technology wa á kọjá ti àwọn tá a bá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ Yorùbá ti ń ṣe oríṣiríṣi láyé báyìí tó jẹ́ pé láti lórúkọ ńlá in the highest levels of technology in the world. Ṣùgbọ́n a lè máa sọ tá a bá ń sọ ká máa lè máa wá àwọn ọmọ wọn yẹn lọ ṣe wọ́n léṣe. But that's the truth. So àwa Yorùbá á ti rìn jìnnà. Struggle tiwa kì í ṣe struggle pé we want our country tomorrow. We are Yorùbá we are not like that. We work with our mind, we work with our intellect, and we move steadily forward. Láìpẹ́ láìjìnà máa ní country wa lápapọ̀. Báwo gbogbo ẹ̀kọ́ pátápátá àpapọ̀ ẹ̀ ní wípé láìpẹ́ láìjìnà àmọ́ ní country wa. Ó ti jẹ́ nìyẹn. Ọkọ̀ tó ń pè Nàìjíríà, a ní Nàìjíríà there are no Nigerians. There are no Nigerians in the way that there are Englishmen, there are Irishmen, there are Welsh, there are French, there are Nigerians in the same way. Nigeria is just given as a name to the people who live in Nigeria to distinguish them from the people who don't live inside Nigeria. Nobody in this world is a Nigerian. Ọ̀dà sá. Bàbá nítorí ọ̀rọ̀ tẹ́ sọ ìtẹ́ sọ̀rọ̀ nípa bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ṣókí kí ni ìdàpọ̀ láàrin àti bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ìdàpọ̀ wo ló wà láàrin àti báwo lẹ ṣe mọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí? Bàbá mi nìyẹn òun ló fà mí sí gbogbo nǹkan tí mò ń ṣe. Ṣé ẹ̀ ń gbọ́? Òun ló fà mí sí o. Lótẹ́mi máa ń sọ pé àròlé Awólọ́wọ̀ ń sọ̀rọ̀ ẹ̀rọ gbọ́ngbò ẹ
ti gbọ́ báyìí ẹ̀yin ní bàbá ayé ni ọba ẹ ṣe ń gbà tí mo ti jẹ́ ọmọdé tí mo jẹ́ ọmọ tí mo fẹ́ jáde tó kù díẹ̀ kí n jáde kúrò ní high school ni mo ti mọ bàbá wa lọ́wọ́. wọ́n ti di ọwọ́ mi pé ọmọ pẹ̀lẹ́ ọmọ wáyé mi Ìbàdàn. Wọ́n wá sí Adó Èkìtì ní 1955. Wow! I was the school librarian. Ní Christ school ayé àtijọ́ àwọn ọmọ tó bá ti mọ English jù náà máa fi ṣe librarian. So I was the senior librarian. Bàbá dẹ̀ wá ṣe kíní kan ní Adó Èkìtì. Anybody important person bá wá sí Adó Èkìtì ń gbà wọ́n yẹn. Tí wọ́n bá ti lọ sí ọ́fíìsì gómìnà, tí wọ́n lọ sí ààfin ìlú Christ school náà bọ̀. Wọ́n dẹ̀ wá sí Christ school. So mo dẹ̀ senior librarian mo dẹ̀ sọ́mọ́tò pẹ̀lẹ́ ọmọ tó bá wà mo fẹ́ kó wá sí Ìbàdàn kó wá lọ ọmọ mi ò lè lọ sí Ìbàdàn because Christ school tí ọmọ school lè ní so ìgbà tí àwọn ọmọ wa ń lọ sí university. If you're a UK resident and don't have life insurance yet, keep listening. Did you know that UK residents aged between 1959 ìmọ̀lú campaign wọ̀nyẹn tó jẹ́ pé àwọn candidate yòókù mìíràn wọ́n máa wà the parents who are stupefied kò ní wọn mọ́. tí bàbá aeroplane náà máa kọ ọ̀pẹ sójú ọ̀run helicopter máa àwọn yòókù kan wá. Graduate, our model, 4 boys and a girl. I ṣe pàdé pé ẹ jẹ́ ká jáde ká support bàbá wa yìí o. Ìgbà ni wọ́n sọ sọ́ọ̀rì fún wọn pé ká ló gbé wá. Ninety one are married. Around the blessed marriage room. So àwa méjèèjì wá dọ́mọ bàbá Awólọ́wọ̀ àwa méjèèjì àtúnyẹ̀ni so bàbá mi gidi la Awólọ́wọ̀ nígbà tí wọ́n dẹ̀ rí election yẹn tán against wọn àwa ṣe rally kan ní campus wọn àwa ń bọ̀ káàkiri bàbá wa. Bàbá wa sọ̀rọ̀ tán wá ní Akíntóyè ẹni sá oníwà ṣé kìí ṣe wọlé ọmọ kan tó ń ṣe school librarian ní Christ school nígbà tí mo wá sí school yìí some time ago mo dé mi ní bàbá wa gbá mi mọ́ra tó pẹ̀lẹ́ mo dẹ̀ ní kó wá dé mi Ìbàdàn mo ní ẹ̀rù ń bà mí láti wá rí yín ni ó má bẹ̀rù ọmọ mi ní ẹ̀ o pé mo ṣe jẹ́ ọmọ bàbá nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ wá da Western region wọ́n hate wa ní Nàìjíríà àwọn Yorùbá ò fẹ́ gbà àwọn Yorùbá kan ò gbà. We were doing the best not only in Nigeria but on the African continent under Chief Awolowo. Chief Akintola dẹ̀ dé ó dẹ̀ gbà á lọ́wọ́ ó dẹ̀ ṣe iṣẹ́ náà bó ṣe yẹ kán ṣe dáadáa. Bọ̀dún gbà tí independence bá wọ́n bọ̀ wọ́n wá bẹ̀ sí fa Akíntọ́lá mọ́ra pé máa bọ̀ kò mọ̀ pé wọ́n fẹ́ lò láti fi dojú Yorùbá bolẹ̀ ni máa bọ̀ ìwọ èèyàn dáadáa ni ẹ ó bẹ́tà àjòṣe Awólọ́wọ̀ adẹ́rẹ́dì láti wọ́ pẹ̀lú ẹ gankan àwọn òyìnbó àwọn British àtàwọn Fúlàní papọ̀ Chief Akíntọ́lá was a very strong Yoruba man but ó gbẹ́sẹ̀ tí ó dá láàrin yẹn ó agree pẹ̀lú àwọn tó ń sọ fún wípé ó bẹ́ẹ̀ àjọ Awólọ́wọ̀ ṣe kẹ́kẹ́ kan tán pé gbogbo Western region ṣe dá lọ mọ́ ní 1962 so ìgbà tí wọ́n dẹ̀ wá rí igi election àti kọ̀ọ̀kan lérí pé ok ká máa ṣe bọ́ ṣe wù wọ́n. Ẹ̀gbà tí wọ́n wá di wípé wọ́n wá ṣe election 1965
tá a fẹ́ fi gba region wa tá a mọ̀ sure pé a máa gba region wa padà gbàtàn rí ìgbẹ́ làwọn ti sábẹ́ àwùgbà làwọn takò nǹkan tó di wẹ́ẹ̀tì ẹ̀ nígbà yẹn ọ̀dà bàbá nítorí àsìkò àwa ọmọ kéékèèké tá a jà ń gbà yẹn ni. ẹ̀yin náà lẹ ti di àgbà yìí ọ̀dà ẹ ṣeun àgbà mi tàn lórílẹ̀ àárín ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe tún bẹ́ẹ̀ ṣe dàgbà tí wọ́n fi lé àwa ọmọ lọ́wọ́ ọ̀dà bàbá ní kúkúrú mo fẹ́ béèrè tún pẹ̀lú ògo Ọlọ́run ẹ ti ń dàgbà èmi rò pé ó yẹ kẹ́ ẹ ti jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá nation kí ló fà á mi ò lè jáwọ́ kí ni tó ń fún yín ní bàbá ìlọ́sẹ̀ mi ò lè jáwọ́ kí nìdí. nǹkan tí mo mọ̀ nípa Yorùbá tí mo dẹ̀ mọ̀ pé danger ni Yorùbá wà nínú Nàìjíríà tí n bá jáwọ́ from the moment tí n bá jáwọ́ yẹn díjọ́ tí n máa lọ jẹ́ Olódùmarè inú mi ò ní dùn mọ́ inú mi ò ní dùn mọ́ màá máa jà Ọlọ́run á dẹ̀ fún mi ṣe kí n tó kú. àmín látọ̀. àmọ́ sẹ́ àwọn ọba kọ̀ọ̀kan ọ̀dọ́ yìí wọ́n darapọ̀ mọ́ ní. àwọn ọba kan ti jáde wọ́n ti join wa báyìí. àwọn for the first time ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn àwọn Yorùbá ò tí ì mọ̀ àwọn ọba ń jáde wọ́n ń join wa báyìí. tó bá yá wọn máa make a statement to the world pé àwa lọ bá àwọn ará bíi àwa lọ bá wọn àwa là ń ṣọba wọn for more than 2,000 years. nǹkan tán ló wù wọ́n nǹkan dáadáa ló wù àwa náà a support wọn wọ́n ń bọ̀ tí wọ́n jáde wọ́n ń bọ̀ wọ́n á jáde. ṣé ìgbà tó bá sọ fún yín pé ó kù díẹ̀ láìpẹ́ láì jìnnà ọwọ́ wa máa tẹ̀. àwọn máa ní ká máa ní country wa lórí jẹ́ nìyẹn. Nàìjíríà ò kì í ṣe irú country tó yẹ kí irú Yorùbá máa wà Ọlọ́run ti bless wa kọjá ká máa wà ní country ìgbàkúgbàkú kan. ẹ ṣàpẹẹrẹ nǹkan bíi méjìlá mẹ́ta tá a fi yàtọ̀ tó fi yẹ kí Nàìjíríà tó fi yẹ kí Yorùbá tún wà Nàìjíríà. ó pọ̀ ẹ fún wa ní mélòó. èkéde kóyì more than from about 1,400 years ago. Làwa Yorùbá ti we are a wonderful people. àwọn náà ń gbẹ́ bẹ́ẹ̀ di gbẹ́ ọ̀pọ̀ káàkiri bí every other people ní Black Africa ni. làwa gbẹ̀ sí wa create our first town. Ilé-Ifẹ̀ was our first town. làwa rí i pé eléyìí máa dẹ̀ dáa làwa bẹ̀ sí làwa rí i pé bóòlù yá mi àbúrò àwọn náà máa create Ilé-Ifẹ̀ ti wá àwọn abẹ́rẹ́ sí create town after town after town bá a ṣe become one of the most urbanized peoples in the world nìyẹn kì í ṣe ní Africa one of the most we were far and away the most urbanized people in Africa and one of the most urbanized peoples in the world. àwọn òyìnbó tó kọ́ wọlé wa ń gbà tán rí bá a ṣe ń délùú kan là ń délùú kejì à ń délùú kan là ń délùú kejì. àwọn that was in 1825 to 1826 December 1825 to January 1826. àwọn òyìnbó wọ̀nyẹn ń gbà tán fẹ́ wọ ìlú Ọ̀yọ́ ilé ṣì wà bẹ́ẹ̀ kì í ṣe Ọ̀yọ́ ilé ìta wà yìí o Ọ̀yọ́ ilé wà nígbà tí wọ́n fẹ́ wọ Ọ̀yọ́ ilé tí wọ́n dúró sórí òkè báyìí tí wọ́n wọ Ọ̀yọ́ ilé wọn God is wonderful tó làwọn ará bíi kan ṣe look at their town this town is a circumference ìlú tó 15 miles. Highly organized people. That's the kind of people we are. Number one, we are a people of an urban civilization. Àwa ń gbé ìlú àgbẹ̀ ìdí kékèké kankan. Ilé ètò kékèké lè wà ṣùgbọ́n we were people of the great cities of Africa. Ọ̀yọ́ Ilé was the greatest city on the continent of Africa for many centuries. Ẹ̀yẹ́ ẹ̀kan. Ọjà sà. Ní education nǹkan ìyẹn ní ẹni mọ̀ ń bọ̀. ok bẹ́ẹ̀ ni àwọn òyìnbó bá dé. ok níbi 1840
wọ́n wá bring Christianity wá àti ìwé kíkọ́ ìwé Western education. Number kọ́ church, wọ́n kọ́ school too. Number kọ́ church, wọ́n kọ́ schools. Wọ́n dẹ̀ lo ọgbọ́n ọ̀rọ̀ school yẹn láti fi attract members ti church wọn ni. Okay. Tó tí wọ́n bá káàkiri ládùúgbò tí wọ́n sọ pé màmá ọmọ kékeré ẹ jẹ́ kó máa bọ̀ ní school tó bá ní òkè kó máa lọ sí school. Màmá ṣe ẹ̀rù wá lọ́la màmá náà dára ṣọ́ọ̀ṣì nínú ìyẹn ní díẹ̀díẹ̀. That's it. So àwa dẹ̀ take our education seriously. Because a ti tètè rí wípé àǹfààní máa wà náà kìíní. So town after town after town ní Yorùbá lànà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dájọ́ sílẹ̀ àti school àti gbogbo. By 1860 we were already producing university graduates. Láwọn tán jáde ní school kéékèèké wọn yẹn tí àyà àti bàbá wọn wá sẹ́ẹ̀dì wọn lọ sí Europe. Àti ní university àti ní lawyers, doctors, engineers, accountants, etc. We were the first people in the whole of Africa to have that. There's a new GP subscription service from Bupa. It gives you fast access to our GPs when? The first newspaper ever published on the African continent was published in our Abeokuta town in 1859. God. So, then taba kúrò lórí kámúté old history yẹn kúrò káwá ní 1950s àwọn British wá ní ọkẹ àti region wọ́n wá bẹ̀ Yorùbá land wọ́n papọ̀ mọ́ àwọn Ẹdó Urhobo ọ̀ṣun àwọn wá pè wá ní Western region àwọn leaders wá the leaders in that region miracle wá bẹ̀ sí ṣẹlẹ̀ miracle ńlá wá bẹ̀ sí ṣẹlẹ̀. Bàbá wa ó lọ́wọ́ àtàwọn fẹ́ẹ́ ní àwọn abẹ́ sí ṣe oríṣiríṣi nǹkan táwọn yòókù mọ̀ náà ti ẹ̀rọ pé ó lè ṣeé ṣe. First free primary education. Àwọn òyìnbó bó sọ fún ti fáwọn ọ̀rọ̀ pé ó lè ṣe free primary education tó ń pariwo ni. Ó lè ti fẹ́ lówó ẹ̀. So, kò sẹ́ṣin bẹ̀ mọ́. That's the situation. Tinubu máa lọ gbọ́n sí aṣèkẹ́lẹ́kẹ́ ẹ̀kọ́ sọ́gbọ́n kan Nigeria's economy is dead and poverty has become the lot of every Nigerian. Àwọn tó ní business ní Nigeria gan wọ́n ti ń kó sákúrò Nigeria. Àwọn ọmọ Nigeria tó ní business ní Nigeria wọ́n ti ń kó wọ́n ti ń sá lọ. So ìgbà tí wọ́n bá ń kó business lọ. Kí ló wá kù bó ṣe rí nìyẹn so ẹnìkan máa ronú ẹnìkan lọ jókòó sí ìgbà kan sọ pé things are going to get better things are not going to get better at all. Things are not going àwa Yorùbá a fẹ́ kúrò ní àárín yín ẹ̀yin yòókù Nàìjíríà ìgbà tó bá wù yẹn ẹ lọ ṣe ṣùgbọ́n àwa ò bá anybody jà o a ò hate anybody o àmọ́ àwa ò kì í ṣe people of poverty. Our Yoruba people are not poor people. We have never been a poor people in our whole history. Bàbá kan wá ṣe professor ní Nàìjíríà olùbáyà ọkọ̀wé mi wọn. 1951 ló wá sí Nàìjíríà 1974 ló tó kúrò Nàìjíríà. Ó wá kọ̀wé kan èmi náà kọ chapter sínú ìwé yẹn ní 2014. Ṣé ẹgbọ́n ọmọ tó sọ síbẹ̀? Ó ní gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn ó gbé Èkó ó gbé Ìbàdàn ó gbé Òṣogbo ó gbé Ifẹ̀ because anthropologists no fẹ́ máa find out about the Yorùbá culture. Ó ní gbogbo ọdún tó ń fi wà ní Nàìjíríà yẹn tó ń fi gbé ìlú àwọn ìlú wọn yẹn òun ò rí ẹyọ Yorùbá kan tó ń ṣe bẹ́gà títì. Òun discover gan tán bá ní Yorùbá person torí ẹ̀ dàrú tó ní àìsàn torí ẹ̀ dàrú ti di wèrè àwọn ìdílé ẹ̀ ò ní jẹ́ kó bọ́ sí títì kó lọ́ máa gbé títì bẹ́ẹ̀ wọ́n á keep ẹ̀ sínú ilé wọ́n máa tọ́jú ẹ̀ nínú ilé. Yeah, and that's what the Yorùbá people are.
wọ́n lè ti wá sọ wá dẹni tí àwọn èèyàn wá fọ́sítìtì báyìí tá lọ sí bẹ́gà rẹpẹtẹ. Àrárá a lè continue. No, we cannot continue. tó bàbá ẹni tó rò pé òun lè dọ́gbọ́n kan láti sọ fún láti make àwọn Yorùbá ká kọ̀ọ̀tù pé olúwa ń kúrọ́ nǹkan tó bá gbà wá máa fún un àbótò Nàìjíríà àwọn àbótò sùúrù. Ẹ ṣe dáàdi ẹ ṣe gan ni sá. Ìbéèrè tó bẹ̀rẹ̀ ti jẹ́ the last question náà nítorí afẹ́kẹ́ lọ sinmi dáadáa. Ó ní wípé afẹ́kẹ́ tó bọ̀ bọ̀ wá encourage àwọn èèyàn nípa torí ìsẹ́ńdọ̀ máa di ẹ̀mọ́. Ẹ̀yin yẹn lọ sọ̀rọ̀ ìtinú ọmọ mi ní o torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó pọ̀lọpọ̀ ń dúró léèrè nìyẹn kí ẹ̀ sọ́lẹ̀ ìgbòho ṣe Yorùbá nation mọ́ ẹ̀ sọ́lẹ̀ ìgbòho ti kúrò ní Yorùbá nation. Wọ́n tẹ̀ tó bá advice tẹ́ bá fi tọ́nu pé kò sí lóko ìgbà. Ẹ̀rọ ní káàdì kó ń pa. Sunday Igboho is a special gift to the Yoruba people. Kàwé òṣèkéne kan àgbogbo wọn yẹn ò máa ta. Ó fẹ́ràn Yorùbá kọjá ojú ẹ̀ kò sí ó dẹ̀ ọ̀rọ̀ pé àṣẹ Yorùbá nation is ready to stand by it and fight it until we win. Bẹ́ẹ̀ni Sunday sọ fún mi ìjọ kan pé bàbá mi ká ní mo mọ̀ pé nǹkan dáadáa bí ilé ẹ̀kọ́ Ọlọ́run máa pè mí sí nǹkan dáadáa ńlá yìí bá má fẹ́ yàwó. Therefore tí mi ò bá fẹ́ yàwó kò ní sí nǹkan tó ń fà mí sẹ́yìn kò sí pé ọmọ kan wà níbi kan owó tọ́ ọ̀rọ̀ ti yàwó ọmọ kan sick ìyàwó ní ìdílé nìkan ohun ìbá wà gédégbé ohun ìbá lè já ìjà yìí without any encumbrance. Ọmọ tó ń sọ̀rọ̀ yẹn lẹ́nu. Lè wá ló fi ilẹ̀. Mo ti jókòó sọ́dọ̀ Sunday rí nígbà kan try láti ṣe kinní kan. Àròwó díẹ̀ tó wà lọ́wọ́ mi tí mo sílẹ̀ kò tó. Sunday jókòó sórí sẹ́tí báyìí tì. Àgbà tí mo gbọ́ tí Sunday ń fóònù yẹn kan. Lágbájá ẹni tó ṣe lọ́ọ̀yà ẹ̀ ní Òṣogbo láyé àtijọ́. Ṣé ọmọdé mi tó wà ní báyìí yẹn? Ìjọ lè bá mi ṣètò kíákíá ká lè tètè ta nídìí owó yẹn torí ọ̀rọ̀ Yorùbá. Ọmọ tán wọlé Ìbàdàn tán gba wúlò ẹ̀jẹ̀ gbẹpẹtẹ nìyẹn tó yẹ kó máa ronú sí. Ló tún sọ pé ilé òun tóun tún ní ilé mìíràn tó tún kùn ká ẹ̀ ta òun tó fẹ́ tà á láti mówó ẹ̀ sílẹ̀ ká bá ṣe nǹkan tá a fẹ́ ṣe fún Yorùbá nation. Sunday yàtọ̀ Sunday yàtọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa bí irú yẹn. Ẹ̀yẹ́ tí a ń kúrò wẹ̀rẹ̀ káàkiri bàbá ṣe kankan Sunday ṣe kò ṣe mọ́ irọ́ ni tẹ́ ẹ̀ bá gbúrò mi tẹ́ ẹ̀ gbúrò Sunday à ń ṣiṣẹ́ lọ́wọ́ mi. Ó ṣe é ṣe ká má gbúrò mi ní ìgbà mìíràn fún bí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta ẹ má rò pé àwọn bàbá ti gbé ti sún wọn wọ́n ti gbowó wọ́n ti gbowó kò sẹ́ ẹ jẹ́ kí n tún sọ mo sọ kílé kan ní program àwọn Yorùbá World Media mo ní ẹgbọ́ o kò sẹ́ni tó lè insult mi kí inú bí mi kí n fi kí inú mo kúrò ní struggle kò sẹ́ni tó lè frustrate mi kí n kúrò ní struggle kò sẹ́ni tó lè dẹ́rù bà mí kí n fi struggle sílẹ̀ kí n sá kúrò bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè gbowó kankan wá gbogbo owó ayé ìwà bá mi pé kí n kúrò ní struggle mi ò ní gbà lọ́wọ́ mọ́. I am an old man, I don't need money anymore. Ṣé kí n ṣáà jẹun kí n mọṣọ dáadáa kẹ́ dókítà wa bá wa tọ́jú mi ilé fún lówó ṣé ó tán ṣé ìyẹn màṣá lọ́ máa gbowó. Mo ti tọ́ gbogbo àwọn ọmọ mi, they are doing well, they don't need my money pé kí n lọ kí ìfowó síbi kan. Àwọn gan-an ló ń tọ́jú mi báyìí. So I don't need anybody's money. And I find that Sunday Agri is like me in that completely.
wọ́n wá gbówó ba lọ́gbà ẹ̀wọ̀n. Ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic ní ìlú tá a wà ní Cotonou yìí tí mo ti máa lọ kiri almost every day. Wọ́n rán ambassador Nàìjíríà ń gbà yẹn Burata kó wá lọ promise ẹ̀ ìyẹn mú wẹ̀ tó bá sign bíi pé o ti give up Yorùbá nation o ti fẹ́ Yorùbá nation mọ́ federal government fún wa máa fún lówó náà ó pọ̀ rẹpẹtẹ pé kó owó ọwọ́ ní general ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ fún mi yìí kò yẹ kí ẹ̀dá ọmọ tí ọmọ tó bèrè bí láyé kó lè sọ sẹ́ni kejì ẹ̀. ẹni àwọn ọ̀ràn ni. kí n gbowó lọ́wọ́ ẹ kí wàá nation mi ṣubú lulẹ̀ káwọn nation tẹ̀lé wàá máa rìn lórí ẹ̀. nǹkan tẹ́ ẹ sọ fún mi pé kí n ṣe nìyẹn. Ọwọ́ ọkùnrin yẹn gan ní ìwé tó gbé jáde. Ọwọ́ ẹ̀ gan ni. Lẹ́sẹ̀ ń gbọ̀n. Lẹ́sẹ̀ ń gbọ̀n ló rọra fẹ̀yìn jáde. Wèrè lọ́mọ ilé tó ń wá báyìí. Kì í ṣe ẹ̀gbẹ́dẹ́ ṣe ẹ̀kan yẹn náà gbọ́dọ̀ yẹn wá rán Yorùbá máa kan wá náà kó wá promise yẹ. Tọ́nà wá pé àbúrò mi ní kìnní kan àti ẹ̀rì bára tán gan torí gbogbo Yorùbá ló bára wọn tán ìyá ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá ìyá ẹni jẹ́ Èkìtì kí bàbá jẹ́ Òdìjẹ̀bú àbíkà ẹ̀gbọ́n bàbá àbí bàbá kó jẹ́ Ìkálẹ̀ báwa ṣe rí nìyẹn láṣà àtiwá. So àkókò mọ̀ bóyá ìwé àtiwọ́ tán because gbogbo àwa Yorùbá là ń bára wọn tán. So òun fẹ́ advice ẹni àbúrò. Yorùbá ní ṣàlàyé. Wọ́n ní kí n lọ sọ fún ẹni as your own brother I am your brother mo mọ̀ yẹn. Lọ́wọ́ pé ìjà tó ń jà ìgbèlú sọ̀rọ̀. Nǹkan tó ń dà àwọn ọ̀dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀gbọ́n o Sunday ní fẹ́ tọ́jú mi Ọlọ́run ti tọ́jú mi mo jí láyé mo health ní ara mi o kò síbi tó ń lù mí lára mo dẹ̀ iṣẹ́ mo mẹ́kọ̀ọ́ owó àwọn Buhari wọ́n kó close gbogbo àkáǹtì mi wọ́n dẹ̀ bá ilé mi jẹ́ àǹsán Ọlọ́run ṣiṣẹ́ ẹ̀mí yẹn èèyàn mi ò pé máa fa àwọn èèyàn mi sílẹ̀ pé so no. ìyẹn náà ṣe dìde tọ́lọ̀ nù. ìyẹn náà lè fẹ́ yẹn nìyẹn. so èmi ò lè gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ gbọ́n tó bá ti ẹ̀yin lójú mi lóòótọ́ ẹ̀gbọ́n ẹ̀ má bà mí sọ́mú. ẹ má lọ. bàbá ẹgbẹ́ ẹni bẹ́ẹ̀ lẹ̀ ọmọ máa sọ pé tẹ́ ẹ bá gbúrò ẹ̀. For instance, do you have? What type of technology do you have to get things together? If you do not put all of that together as an architect, you will put together a house that will collapse. And so my summary of the weakness, the failings, the disastrous failings of leadership in our country is that our leaders have never really asked themselves, what kind of country do we have? And how do we put it together to achieve success? The result is that we have gone from the very highest of our, and it is to be wondered how much more a country can take in mishandling than Nigeria has taken before it breaks up. So I have seen this country succeed a lot.
In 1982, I was a young senator in the Nigerian Senate. I was also an academic. And as a result of the combination of the two, I was invited by the Republic of South Korea to give a lecture as part of the installation of their newly elected president in 1982. And I was to talk about the growing relationship between South Korea and Nigeria. And all I could say was of pride in my country. We were so far ahead of those people. All the rulers who are there in the hall as the Institute of International Relations and National Security as I delivered my lecture. And I was telling them, it is not only oil that we can sell to you, there is a lot we can teach you. For instance, we have built some of the best, most successful universities in the third world. We have built one of the most respected medical schools on earth. We have succeeded in developing our agricultural products and become one of the greatest producers in the world. Nigeria was the greatest producer of groundnuts in the world, the largest producer of palm oil in the world. It's the second largest producer of cocoa in the world. We have a lot to teach you. My country, Nigeria, has a lot to teach you. Today, South Korea is at least 1,000 years ahead of Nigeria. Nigerian leaders have succeeded in taking the wealth and the potentialities. In 4.7 miles, exit to junction 24B to a 1307. One of the desperately poor countries on earth.
ọmọ rẹ̀ ọmọ ṣe Sunday ẹ̀yẹ tó má ṣe bá kí ẹ̀ hàn sí ní gbọmọ òrìṣà tí ó ṣe bọ́kọ̀ màdé mọ́ ni ọmọ làgbẹ̀dẹ̀ ẹ bá lè jẹ́ ọ̀nà jẹ́ àgé mi ọmọ sọ́kọ̀kọ̀ láì dá gígì orí tó máa kọ́ ní wípé Yorùbá nation yóò ìgbà kìíní ẹ̀dá bílẹ̀ ṣọwọ́ òwe kò máa gbọ́dọ̀ òwe kò máa gbọ́dọ̀ òwe onílé òwe. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ sán kankan? Àwọn kan sáré kọ́lé dáadáa. Èrè bó bàjẹ́ kọ̀ọ̀kan mi làwọn kan sá. Ṣó dára kí tẹ́ aṣọ ìbálòpọ̀? Use about take the fourth exit. Then use the left lane to stay the left to a 1307 west. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lò lé ayé gbọ́. Lọ́pọ̀lọpọ̀ lóye Yorùbá. Bẹ̀yìn ẹ̀ ṣayé ìṣúre. Kò bàjẹ́ láyé òkú pọ́npọ́n máa bàjẹ́ láyé ààrẹ sàn. Kò má sọ mi tí ìbàjẹ́ òwe. Àbẹ́ òwe. Use the left lane to stay to the left to a 1307 west. Báàná lọ́mọ kékeré kú sí kiri. Lọ́kọ̀ọ́lẹ̀ lọ́kọ̀ nílẹ̀ Yorùbá. In 3.6 miles, exit to a 1096 towards St. Ives. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rere. Bàbá Jùmọ̀ á padà sílé bàbá ẹ̀ nìní. Ṣebí ewúrẹ́ yóò lọ́wọ́ ṣàmọ̀yá àkùntàn. Àkùntàn ló ní màmá mi òbí dúdú òye. Ṣebí lọ́sọdún tó ti wà nínú Nàìjíríà yìí. Ìdẹ̀ra náà fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún àmọ́.
Òde abínibí, ọmọ dúdú àṣà ni mí. Abílẹ̀ tó fi débi ṣe, mo lè ta lákàpẹ́. Nítorí tí mo bá wà, mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ dúdú àṣà ni mí. Gbogbo Yorùbá pátá, ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Lápapọ̀ dá dúró, Yorùbá nation mọ̀ sá. Mo ní bàbá ṣe pé báyìí, bàbá pé ó dájú. Àbọ̀ àmútòkùn bọ̀, tí lọ́mọ rí nínú. Yàtọ̀ sí bóyá ìjẹba mo dé láláwọ̀ dúdú. Láṣẹ ní parapọ̀, kí Yorùbá dá dúró. Lábá fínú konú, lásọ̀tọ̀ ó dájú. Àjòjì máa mórí lẹ́kọ̀ọ́ Yorùbá nation mọ̀ sá. Gbogbo Yorùbá pátá, ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Lápapọ̀ dá dúró, Yorùbá nation mọ̀ sá. Lápẹ̀kọ̀ ó Sunday mi, lápẹ̀kọ̀ ó Sunday mi o. Akókun má ti di akọni nínú ìyàwó. Lápẹ̀kọ̀ ó Sunday mi. Akọni tó yọ ní léwu tó gbá ní sílẹ̀ lójú ogun. Òun lápẹ̀dá lágbára. Mo mẹ́wé mo mẹ́kò mú olóògùn tó ń jẹ. Níwọ̀n bá yóò ṣe níwájú ìbò. Ojú tó ti rógun tó dẹ̀tún ti rọ́ sáré. Má fi wé ti yẹ tó ń wò lóye sílé. Bàbá ní fádà fún ọmọ ẹ̀ tó bá mi. Ìmú kan ogun kó tó lè ṣẹ́ ní ogun. Fúnra lọ́dọ̀. In half a mile, exit left. Then at the roundabout, take the first exit. Ìtàkọ́ni náà mi, olóyèrè èèyàn ní Sunday Igboho. Akọni Olúwa gbogbo lẹ̀ Yorùbá. Akọni Olúwa gbogbo lẹ̀ Yorùbá. Akọni Olúwa gbogbo lẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo gbé fún Sunday Igboho. Igboho ṣá, owó bàbá dání. Bóyá tí mo bá ní Igboho ṣá, ẹ sọ fọkùnrin ogun. Ọmọ Májàsọ́lá, ìjàgbá ìrọ̀rùn tó ń bá ní ìjàgbá ní rẹ o. Kì í sáfògùn bójógún ẹ̀tọ́. Adé má pè mí bó bá jókòó tí ó tọ́. Exit left. Then at the roundabout, take the first exit on a 1096 towards St. Ives. Ẹlẹ́dàá Olúwa ló bá wa mú Sunday wá. Bẹ́ẹ̀ rẹ̀ dàní Adáhàs ni. Ọ̀ràn mi yàn tó ná ìyẹn lájúlé ọ̀run. Ọ̀run mi là ló dá Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. At the roundabout, take the first exit on a 1096 towards St. Ives. Fún ọ̀run ọmọ Yorùbá, ká lè bọ́ kúrò lókun àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́ra sọ sílẹ̀ ẹ̀kí o Abíọ́lá. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn yẹn. Ọkùnrin tó kù lé láyé ń pè lábọ́ ni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn yẹn. Ọkùnrin tó kù lé. In 1.2 miles. At the roundabout, take the second exit on a 1096 towards St. Ives. Akọni èèyàn ọmọ adé ẹ̀ mọ́. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn rẹ̀. Ọkùnrin tó kù lé láyé pé lákọ̀ọ́ni. Bóyá kéré o. Kéré o. Bóyá kéré o. Kéré o. Gbogbo ọmọ Yorùbá. Kéré o. Kékulé kó sọ mú tòkó. Kéré o. Ládàjọ́ kó fóun bẹ̀. Kéré o. Èrò bẹ̀ jẹ́ ká ronú o. Kéré o. Ká lè bọ́ kúrò pẹ̀lú o. Kéré o. Gbogbo àwọn ọba Yorùbá. Kéré o. Kí wọ́n sọ kójú wa ti là. Kéré o. Gbogbo àwọn ọmọ Yorùbá o. Kéré o. Kí wọ́n sọ kójú wa ti là. Kéré o. Wọ́n ní Yorùbá mọ̀ ọ̀sán. Kéré o. Pantene presents New Molecular Bond Repair. 5,000 Pro-V Nutri-Pearls in every bottle. Up to 100% regenerated hair. Shop now. Yorùbá nation la fẹ́, ẹyẹ kọ́ bọ̀lọ̀ wa mọ́ o, gbogbo ń tó kú la kọ́. Yorùbá nation ní kẹ́ fún wa. Yorùbá nation la fẹ́, ẹyẹ kọ́ bọ̀lọ̀ wa mọ́ o, gbogbo ń tó kú la kọ́. Yorùbá
fojú ẹ sílẹ̀ títà dùbọ̀ bá kọ́ sí olójú ni yóò sì máa dùn yorùbá máa lò jìyà ó tó gẹ́ kílẹ̀ fẹ́. yorùbá lè sọ ní bẹ́ẹ̀ fún wa. bàbá ni akọ́mọdún. In 1,000 feet. At the roundabout, take the second exit. abẹ́ta kò yà fúnta. yorùbá lè sọ ní bẹ́ẹ̀ fún wa. ṣé tipátipá ni yóò tó gẹ́ ó ti tó gẹ́ o ṣé tipátipá ni yóò tó gẹ́ o. ìṣèwé yàtọ̀ sí tiwọn wọn tún yàtọ̀ sí tiwọn níbi eré ò ṣe é fowó rà. yorùbá lè sọ ní bẹ́ẹ̀ fún wa. yorùbá lè sọ yìí ẹjọ́ wa máa ní ipa ọ̀rọ̀ àjàdé. At the roundabout, take the second exit on a 1096 towards St. Ives. yorùbá lè sọ yìí ẹjọ́ wa máa ní ipa ọ̀rọ̀ àjàdé. lóde tẹ̀sí pàtó wá papọ̀. òjò tó kẹ́yẹ àká pọ́mọ́lẹ̀ ẹ̀dìyẹ ìjẹ́ kẹ́yẹ àká pàmápọ̀mọ̀ ẹ̀dìyẹ jẹ́ ìbágbé fúlàní pẹ̀lú yorùbá òmìwọ̀ o àbákẹ́. ajá tó rí ní jùlù tó wá dípò jẹ́ ń gbó ó ṣe jẹ́ ìyẹn tèrè ọ̀rọ̀ pọ̀ ní ìjẹ́bọ́ oráwọn fúlàní ní gbẹ̀mí èèyàn wá ìbágbé ó bá wọ̀ mọ́ o. In half a mile. At the roundabout, take the second exit on a 1096 towards Huntingdon. ọ̀rọ̀ ti kọjá pé ká máa fẹ́ sọ ọ̀rọ̀ ti kọjá pé ká máa fẹ́ sọ. In 1,000 feet. At the roundabout, take the second exit. ó dàbí ẹni lọ sóko rẹ̀ ní. wọ́n ní kó ṣiṣẹ́ tó ló ti rẹ̀ ń. ó lóun fẹ́ máa kẹ́ra lù ní. ó ká kúrò wá tún sá padà wá síbi iṣẹ́ rẹ̀ ní. ìgbà yóò mú tó bá padà dé adébáṣẹ́ rẹ̀ ló dájú. ilẹ̀ Yorùbá ilé àwa ni a ti bẹ́ẹ̀ padà. At the roundabout, take the second exit on a 1096 towards Huntingdon. Rọ́bì kọ́dá pé ká máa fẹ́ sọ̀rọ̀. Gbogbo abánijẹ́ máa mọ̀ wà ẹni ọ̀gá àlàkù wọn o. ọmọ Yorùbá kì í ṣàpàyàn wọn ti wá pa ìran wọn. ìjọba tó yẹ kó fẹ̀sà wọn tún ṣàbùlù mọ́. àwọn ajínigbé wá sí ikọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá wa. àwọn Fúlàní kan pàdé kiri lóko ṣẹlẹ̀ òrí ni. ìwà ìbàjẹ́ ti wá kòrò tí wọn lára bá fẹ́. In a quarter of a mile. At the roundabout, take the first exit on a 1096 Harrison Way. ìgbé Yorùbá lè sùn ló ń pẹ́. làwọn ọmọ ọkọ Yorùbá ṣe tẹ̀lé yàtọ̀ sáwọn ọ̀dàlẹ̀ o. ọ̀rọ̀ ti kọjá pé ká máa fẹ́ sọ. àbákẹ́ mo pẹ́ kiri kan tọ́jọ́ mi lójú. ìjọba lọ fọ́ ilé kan láàrin òru. àbákẹ́ mo pẹ́ kiri kan tọ́jọ́ mi lójú. ìjọba lọ fọ́ ilé. At the roundabout, take the first exit on a 1096 Harrison Way. lọ fọ́ ilé kan láàrin òru. bóyá nìkan lọ amọ̀lédè lọ́jọ́mọ̀ gbé. kò má jọmọ̀ gbé owó gbèrè. In a quarter of a mile. At the roundabout, turn left on a 1123 towards Huntingdon. òrùtẹ̀ lọ kà mọ́lẹ̀ kálẹ̀ ẹ̀ ti pa. ó dà mí lójú ọgbà òní sọ pé ẹ̀yìn. òrùtẹ̀ lọ kà mọ́lẹ̀ kálẹ̀ ẹ̀ ti pa. ó dà mí lójú ọgbà òní sọ pé ẹ̀yìn. ọ̀nà sọ̀jà lẹ́ máa kúrọ̀ mọ́. ó dà mí lójú ọgbà òní sọ pé ẹ̀yìn. gbogbo kámẹ́rà ilé lọ́jọ́ pẹ́ ẹ̀fọ́. ìmọ̀ ló kú tó pẹ́ bẹ́ẹ̀ abẹ́ o. At the roundabout, turn left on a 1123 towards Huntingdon. Then at the roundabout, take the second exit on B1040 towards Ramsey. Ìgbà ọ̀tọ̀ ni ìlú abẹ́ orí nǹkan. Àìtọ́jú ọ̀tọ̀ sí mi, lábẹ́rẹ́ ìtìjú. Ìgbà ọ̀tọ̀ ni ìlú abẹ́ orí nǹkan. CCTV tẹ ẹ̀fọ́ ló fi dá wa lójú. Tàbí ṣùgbọ́n ò sí o, ẹlẹ́gbọ̀n lẹ́nu o. CCTV tẹ ẹ̀fọ́ ló fi dá wa lójú. Tàbí ṣùgbọ́n ò sí o, ẹlẹ́gbọ̀n lẹ́nu o. Exit kẹfà rẹ̀ níbo lẹ ti rí. At the roundabout, take the second exit on B1040 towards Ramsey.
ìkó. Yorùbá ò gbà ní gbọ́ o, ẹlẹ́bọ̀ lẹ́rù o. Ọmọ ìfòlóró ń gbé afurasí ní. Tàbí ṣùgbọ́n ò sí o, ẹlẹ́bọ̀ lẹ́rù o. Ọmọ ìfòlóró ń gbé suspect ní. Tàbí ṣùgbọ́n ò sí o, ẹlẹ́bọ̀ lẹ́rù o. Àbí ìjọba ti darapọ̀ máwọn ajínigbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú òwe fún wa létí o. Àbí ìjọba ti darapọ̀ máwọn ajínigbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú òwe fún wa létí o. Àbí ìjọba ló rán ọ̀wọ́n kó máa dì wá gbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú. In half mile. At the roundabout, take the second exit on B1040, Summersham Road. Wọ́n ti dá. Bí bàbá òjò pa ni, ìgbàgbọ́ ni yóò dá. Bí bàbá dákẹ́ lọ́mọ, ọlọ́run wá ti dá. Ẹni lọ́lọ́run rí òun ó yẹ kẹ́yàn náà rí. Ẹni lọ́lọ́run rí òun ó yẹ kẹ́yàn náà rí. Tàbí ṣùgbọ́n ò sí o, ẹlẹ́bọ̀ lè o. Ọmọ òkèjì sọ fún ọ. Tàbí ṣùgbọ́n ò. In 1,000 feet. At the roundabout, take the second exit. Ẹ tún wọ́n sílẹ̀ o, ẹ tún wọ́n sílẹ̀ o. Ọmọ Yorùbá ẹ tó pamọ́, ẹ tètè tún wọ́n sílẹ̀, ẹ tún wọ́n sílẹ̀ o. Ẹ tún wọ́n sílẹ̀ o, ẹ tún wọ́n sílẹ̀ o. At the roundabout, take the second exit on B1040, Summersham Road. Ṣàmọ̀ kó wọn ò jáde, ẹ tó lọ kó wọn. Wọ́n ti da ìlú rú aráyé yẹn gbọ́. Ìṣẹ̀lẹ̀ lọ káwọn mọ́lé láàrin òru. Ẹnìkan pa wọn, ẹ tún wá òkú wọn lọ. Àwọn ọmọ olóye Ìgbòho òòṣà, àwọn tá. In 1.4 miles. Turn left on Wheatsheaf Road. Àwọn tó ń jọ wọn gbé kí lẹ ṣe fún wọn. Àwọn tó ń gbébọn rìn ṣé ẹ ti mú wọn. Ẹ wò ìjọba Nàìjíríà pẹ̀lú àbòsí. Ṣàrántí pé obìnrin wà láàárín wọn o. Ẹ̀yà tí wọ́n tilẹ̀ wò ní kíákíá. Ẹ tún wọ́n tilẹ̀ o, ẹ tún wọ́n tilẹ̀ o. Gbogbo ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Gbogbo ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Àbùkù tó bá kan fowó ẹ̀yin máa ló kọ̀. Àbùkù tó bá kan fowó Yorùbá ló kọ̀ ọ́. Ẹ̀yin ọba Yorùbá, ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Aláàfin ẹ dìde sí, ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Ọ̀ní ìfẹ́ dìde sí ọ. Ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Ọba Awùjalẹ̀ Ìjẹ̀bú. Ọ̀rọ̀ yìí kò ní ẹ dára mọ́. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, thank you so much. Ibi tá a máa rí ètò yẹn sí lélẹ́yìí, a tún máa pàdé tà. Thank you all, bye for now.